jókòó. Ìṣẹ́jú ọ̀kan láti pàdé àwọn yẹn. Àdúrà àkọ́kọ́, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí pé ọ̀pọ̀ lájọ́ bẹ̀rẹ̀ ọdún yìí, wọ́n sì mọ́ wákàtí. Ọ̀pọ̀ lájọ́ bẹ̀rẹ̀ oṣù yìí, àwa tó rí ní Sunday tó parí, kì í ṣe pé àmọ́ ṣe. Ó jẹ́ ìdílára wípé ọwọ́ ṣe pé ó fẹsẹ̀ ṣe pé ó lájú orí ìràn. Ó sọ̀rọ̀ bí ènìyàn, ó ronú bí ènìyàn, òfìlélẹ̀ láyọ̀, débí láyọ̀ àtàlàfíà. Wà kọ́ sọ bọ́lọ́run kó ṣe. Àdúrà ìṣẹ́jú kan ní ẹ̀sọ́ di àdúrà. Ìrẹ̀lú ṣe tí ó sì wọ́n sí àwọn ìlú ọ̀ṣun. Gbogbo ní ìṣẹ́lẹ̀ ayé wa àdúpẹ́ ìdásí ẹ̀mí wa fún àbúrẹ́ lórí ìdílé wa. Tí ó sì ní wà pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú àwọn ará àwọn ọmọ ìlú ọ̀ṣun. Lórí ìjọ rẹ̀ ayọ̀ lórí pẹ̀lú àgbọ̀ ọ̀pẹ wa. Lórí ìjọ mọ́tẹ́kẹ́dẹ́ àgbáyé pẹ̀lú àgbà ayé wa. Adúpẹ́ pé asọ̀lára lórí àgbẹ̀ olóṣèlú tí àwọn ìṣẹ̀lẹ̀ ṣe ń gbé. Àtọ́kọ́ lórí gbogbo mọ́tò òun jẹ́ ọ̀pọ̀lọpọ̀ mọ̀lá ọ̀rọ̀ àwọn ọ̀tá pẹ̀lú àgbọ̀ ọ̀pẹ wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wà á gbàdúrà kejì. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rẹ̀ dáadáa, wọ́n parí dáadáa. Some people have started and do not end well. Níbi ìjọba yìí, many people started well, they end well. Wọ́n bẹ̀rẹ̀ nínú ìjọ yìí, wọ́n lè parí dáadáa. Wàá sọ fún Ọlọ́run, Olúwa ìjẹ́ wọn tó pè mí sí. Mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ láyọ̀, Olúwa jẹ́ kí n parí sọ́dọ̀ Kristi sọ́dọ̀ àdúrà. Olúwa ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wà á gbàdúrà kẹta. Ìjọ ẹ̀mí la pè é. Ẹ̀mí mọ́ Ọlọ́run tí fi ṣì fẹ́rẹ̀ Olúwa gbé wọ̀. Olúwa tó gbé láìsí ẹ̀mí òfo ní ènìyàn. Ẹ̀mí mọ́ tí fi ṣe ohun tó fẹ́, tí fi ìwà tó tọ́ níwájú rẹ, tí fi lè ṣe Olúwa gbé wọ̀ mi sọ́jà àdúrà. Olúwa ṣàánú ẹ̀mí mọ́ rẹ gbé wọ̀ mí. Ẹ̀mí tí fi wọ́n ló kó òkú rẹ. Ẹ̀mí tí fi lè ṣe fẹ́ rẹ. Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí tí fi wúlò kó òkú rẹ. Olúwa gbé wọ̀ mí. Ìjọba mọ̀ ìjọ orúkọ Jésù jẹ́ kí lè wúlò kó òkú rẹ. Olúwa ṣàánú fún mi. Ẹ̀mí mọ́ tí ó máa tọ́ mi sọ́nà Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mọ́ tí ó máa darí mi ní gbogbo ìgbà Olúwa gbé wọ̀ mí. Ẹ̀mí mọ́ tí ó
name we are praying. Jésù Olúwa wa. In Jesus' name we are praying. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká pàtàkì fún Jésù ká The ṣe. next round is prayer for God. And the future. Hallelujah. Hallelujah. A ò ní pẹ́ púpọ̀ torí pé ṣíṣe pọ̀ We nínú won't take much of our time, but we still have a lot to do. àwọn àgbà ìní náà pọ̀ díẹ̀. Iṣẹ́ pọ̀ alábàáṣe òkú. The work is much, but Ṣùgbọ́n the bàbá labor is few. àsìkò tá a máa lò ẹ jẹ́ ká fọkàn sí ká pọkàn wa papọ̀ sọ́dọ̀ Ọlọ́run. We want you to be prepared with the little time we spend here. Ẹ bá wo ẹ̀kọ́ yẹn. You look at the lesson. Ìwé ó sí àtọ́ka sí ti gbọ́ wa. The book of Hosea is very Ohun ọ̀pọ̀ important. Ọlọ́run fẹ́ ṣe níbẹ̀. God wants to do his will there. Ó fẹ́ tú ìdàpọ̀ àwa àti òun Ọlọ́run ó fẹ́ tún ṣe. He wants to reconcile with us. He wants to restore his relationship with us. Ó fẹ́ tún ìbáṣepọ̀ wa ṣe. Ọlọ́run fẹ́ ká jìnnà sóhun. He does not want us to be far from him. Gbogbo ohun tá à ń ṣe tí kò tẹ́ lọ́rùn inú Ọlọ́run ò dùn sí. All what you are doing that displeases him. Ṣùgbọ́n ní bí ọ̀run ti ga sílẹ̀ bẹ́ẹ̀ lànà òun Ọlọ́run pọ̀ sí àwọn tó bẹ̀rù òun. But as far as the earth is to the heaven, that's how it's not. Jeremiah 29:11 ó ní èrò tóun ní sí wa èrò àlàáfíà ni. Even the Bible says the what is thought for us that of Orin ìjẹ́mọ́ kan ó ní ìpè tó pè wá ìpè ọlá ni. that the calling they have called us is to control. That means èrò Ọlọ́run sí wa èrò tó dára ni. Is to tell us that he is calling us to goodness. Ṣùgbọ́n a mọ̀ pé èṣù náà ń sáré. But Satan too never Ó stops mọ̀ running. pàṣípò ti tó ó ń sáré ìje. He keeps running. Ṣùgbọ́n orin wọn náà dẹ́ka fi understand láti wáyé pé ọmọ ìjọ wọn gbọ́dọ̀ ní ìwé orin ó dẹ̀ gbọ́dọ̀ ní bíbélì rẹ̀ kó máa mú dání gbogbo ìgbà. That is why it is meant for us to have Orin yẹn sọ fún wa Bible pé and see. Sàtánì ìlà. Sátánì ìlà múre. Ìṣẹ́gun lọ́wọ́ sí fún Èṣù. Ìṣẹ́gun lọ́wọ́ sí fún Èṣù. Wọ́n àṣọ́nà sọ fún wa pé ìṣẹ́gun kò sí fún èṣù a máa ń gbàgbé ẹ̀. If you tell us that there is no victory for Satan, let's not forget. Sátánì ń sáré àwọn náà dẹ̀ ń sáré tẹ̀lé lẹ́yìn. Satan is running and we are running as well. Ìṣòro ta ní nìyẹn ó lábẹ́rẹ́ ká máa gbọ́dọ̀ gbàdúrà fẹ́mi mọ́ náà ní gbogbo ìgbà. That is why we need to be praying fervently. Tó bá ti wọnú ìjọ mímọ́ you are already a candidate for heaven. If you are in church, then you are already a candidate of That's why heaven. nígbà àwọn tó bá pè tó bá ṣe àsímọ́ fún tó nílò yẹ kó fọ́kàn rẹ̀ fún ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ gbogbo ìṣòro tó níyàn ní má wọ́ọ̀rì gbogbo ẹ̀ máa sọ kalẹ̀ kò lólùṣọ́ àgùntàn kò ní wòlíì Jésù pé ọlọ́lọ́ ẹ máa bọ̀ ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wá Jésù ló gbàdúrà wọn Jésù kò lè jẹ́ kójú tí ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wá Jésù yóò sọ ẹrù náà kalẹ̀ ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wá ẹrù rẹ̀ kúkú pa ọmọ bọ̀ ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wá Jésù yóò sọ ẹrù náà kalẹ̀ ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ wá. Gbogbo yóò ṣòro fún Jésù láti ṣe olùṣùgbọ́n nígbà tó bá ṣe gbogbo wọn ìtàn tó ní ló yẹ ọmọ rẹ̀ fún. There is nothing to ask for him. That's why you need to give your life to him. Ìwọ̀n tó lòun fẹ́ lọ́wọ́ ẹ̀yẹ láti kó fọkàn rẹ̀ fún Jésù. He wants you to come close to him. Ní ìgbà tó bá ti fi pẹ́ tó ti yẹn sínú ìjọ náà orin kan ló tó wá kan nínú orin wá yẹn nígbà tó ní wá yan wòlíì tó ní ṣùgbọ́n ọkọ̀ tó ṣàṣọ ń bẹ̀ ni pé ó ní láti rúgbìn lọ sọ́dọ̀ bàbá mímọ́ Olúwa yóò yọ òjíṣẹ́ rẹ̀ sínú ìjọ mímọ́. So ní gbàdádé pẹ̀lẹ́ yẹn ó yẹ kó ìwọ tó jókòó àwọn bẹ̀ sí wo èèyàn mẹ́rin ló ti pé lọ́dún pé wíwọ́n ní ìjọ mímọ́. When you got
there at the point you are meant to ọkọ̀ mọ́lẹ̀ o see, how many souls have you won for Christ? ló ti pè sọ́dọ̀ Kristi. How many people are you calling to Christ? Ibi tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ jẹ́ wọ́n ti kùnà nìyẹn. That is where many of us are failed. Àgbélẹ́gbẹ́ láti pé èṣù láyè. We gave Satan that Ní spirit. ìgbà tó bá dé ìpele gan, At the point, mo ti pẹ́ nù ìjọ. you say, you stay long in the church. Ó yẹ kó fi mí ṣe ṣíàmà. And you are supposed to be the Ó chairman. yẹ kí n ti tàmí oró báyìí. Then you look for position. Ó yẹ kó ṣàgùnbẹ̀ yẹn tí ò bá dé yẹ kó máa wá mi wálé. That even the shepherd is meant to be coming to your house. Ṣé ẹ pé èṣù ló gbé tán ẹ sí wa lọ́kàn? Then Satan is actually doing that. Wòlíì yóò ní respect fún mi. Because Wòlíì yóò rí ìrànwọ́. that prophet Olùdàbò yóò lágbára. does not have vision. That These are the shepherd challenges is that we face. violent. Nígbà táwọn lè ṣe kankan wọn yẹn, When you do those things, a lè bẹ̀ sí ní bọ́ sínú ara. then you are now in the flesh. Ẹ̀mí mọ́ àgbáláyè mọ́. Then the Holy Spirit is not on Wọ́n ní there. ẹ torí pé mi ò lówó ni. And you say because you are Ọkùnrin born, náà náà ṣe ránṣẹ́ recognize mi tó náà mi ò lè ṣe nǹkan kan. that's why you are not recognized in the church. When you going to do all these things, You are people máa ṣe àwọn kan o ní wọ̀nyí. bẹ̀ sí sọjọ́ kọ́ ọ̀run nù. You are losing. Ohun táwọn mọ́sẹ́lì ṣe nìyẹn tí òun ní ìwòlíì òsì à ń sọ fún wọn. That is what the book of Hosea is telling us. Nígbà tó bá dé séètì kan fún wọn gbogbo ara yẹn tá a bá ti bá sí ara wa lọ́kàn, At that time when you are allowing fleshy things, we now lose focus, àwa sọ we lose direction. òun ni mo tó lọ́wọ́. Attention wa kò sí lọ́dọ̀ Kristi mọ́. You don't even have that attention. Either you going to attract attention á máa wà lọ́dọ̀ ara tiẹ̀, Then the attention will be with you alone. you now become selfish. Oh, You become self-centered. Tó bá yẹ ti bẹ̀rẹ̀ ṣe yẹn, àwọn ìránṣẹ́ ìṣìnì wọ̀nyẹn selfishness, self-centeredness. Tí bàbá ti ṣe yẹn, o ti bẹ̀rẹ̀ sí pèsè láyè. As you do that, then you are giving space. Bẹ́ẹ̀ nígbà tó lọ dẹ̀ pè é sínú ìjọ, And gbogbo olè jẹ́ olùṣàgùtàn, gbogbo olè jẹ́ wòlíì, gbogbo olè jágbà méje, gbogbo olè jákọrin, gbogbo olè ìwàlú pàrókíà. Everybody have a role to play. when God called us into the church, He gave us Ṣé ìpàdé bá dẹ̀ wọlé different ẹ̀kọ́ bèrè ọlọ́run ní pé what is my calling? everything is with me. Gbogbo wa àbọ̀dà pa ìgbé wa kọ́. You never ask anymore. Most of us abẹ́sí compete pẹ̀lú olùṣàgùtàn, When you start competing with the church, abẹ́sí compete pẹ̀lú wòlíì. start competing with the prophet, Nígbà tí wọ́n ti ṣe fún wọn yìí, wàhálà bẹ̀rẹ̀ sí ní wọ́n lé wa. as you do this, then prophet starts setting. Ìpè tó kù wá sílé ìpè ọlá yẹn, That calling of will God, not be getting there. you are enough. Àwa máa pè mọ́ lọ́rùn, And you àwa máa pè mọ́ have olùṣàgùtàn. then the shepherd, Ìwọ sí aṣọ kan ní ìṣòro tó lòdì sí padà. then the Bọ́lá tó bá people. dé lẹ́kùn kan, wọ́n ní ìwọ sí àwọn orílẹ̀-èdè láyé. Ó sì àkẹ́kọ̀ọ́ àtúntò ẹ̀. Àwọn sí àgàwá ní Ara yín ní òdodo. ilé orí. Ẹ̀fúrúgbìn ara yín ní òdodo. Ẹ̀fúrúgbìn ara yín ní òdodo. Ẹ̀ka ní àánú. Ẹ̀ga ní àánú. Ẹ̀túlẹ̀ yín tí a kò ró. Ẹ̀túlẹ̀ yín tí a kò ró. Nítorí ó tó àkókò láti wá Ó tó àkókò láti wá Olúwa. Olúwa Tí yóò fi dé. títí yóò fi dé. Tí yóò fi fi ìrọ̀lẹ́ òdodo sí yín. Tí ó fi rọ̀jò òdodo sí wa. Verse 12 yẹn nìkan. Ní ìgbà tí ènìyàn bá ti gba ohun tí ò tí gbogbo àwọn nǹkan tí ìṣe tí Ọlọ́run bá ti gbà sọ́kàn rẹ̀, ọkàn yẹn á ti wá lé, á wá dàbí ilẹ̀ tí a kò ró. Á dàbí ilẹ̀ jẹ́ pé a túnṣe láti gbé nǹkan sínú rẹ̀ mọ́. Tó bá ń wàásù, ìwàásù yẹn kò ní mínì mọ́. Ó ṣàṣọ tó máa sọ gbogbo ọ̀lẹ̀. Èmi àti ìyá yẹn máa fà á dábà parí ẹ̀sìn. Òmí àti òṣàtàn nílé ní ìyá ẹni wọn ṣòkòtò kan náà. Because ìwàásù yẹn kò ní mínì. Orin tó ń kọ yẹn gbogbo orin tó ń kọ látàárọ̀ yẹn tàbá tẹ̀ ìyẹn tó ń tó wàásù fún wa. Then you start engaging in the church, you Orin tí ó ti yẹn ìwàásù ni. for you. Orin ìjìnlẹ̀ iṣẹ́ ní wọ́n ìwàásù ni. Ìlàsọ̀ ta lọ́wọ́ nípa púpọ̀ sórí ìwàásù sí ìwàásù ni. Tàbá lè máa fọkàn sí, ká máa wà tẹ́tì, ká lè máa ràn án lọ́wọ́. I'm happy that today I'm seeing more of use. Your destiny is in your hand. Ìjọ ìmọ̀ta wà yìí is a miracle center. Láti náà lórí mi náà kò ń kọ́jú pàtàkì wà máa. It's a miracle center. Ibi tí miracle ní ṣẹlẹ̀ níjọ mímọ́ unannounced ones. Ọ̀dọ̀ wa ń bí we don't need advertisement. Every day miracle is happening in Celestial Church. Pẹ̀lú ìbàjẹ́ wa náà.
ṣùgbọ́n tọ́lọ́pọ̀ sọ pé lẹ́yìn ní pé fún àǹfààní ti ẹni àwọn ọmọ Ísírẹ́lì ẹ máa wo ìwé sí orí kẹjọ from verse 7 wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ohun tí kò dára ṣùgbọ́n ohun tí ẹ̀ bá gbè ló máa ká nítorí Wọ́n ti wọ́n gbé sì fúfú. wọ́n ti fi ẹ̀yìn nínú obìnrin máa ká Wọ́n sì ká. wọ́n ṣe kí ni Wọ́n ti gbé fúfú. wọ́n gbé fùfú Wọ́n sì ká ajá. wọ́n ká àjà wọ́n ká àjà Kò sì sí igi ọ̀pá. yes Irúgbìn kì yóò sì mú oúnjẹ wá. irúgbìn òjò ohun tó fà á nìyẹn ẹ̀ jẹ́ pé kò yẹ kó mọ̀ ọjọ́ kò jẹ́ kó mọ̀ ọjọ́ kí ìnira máa wà dájọ́ mọ̀ ọjọ́ mọ́ mi nínú ìlú máa ní mílíọ̀nìà bẹ́ẹ̀ ni kò yẹ kó mọ̀ ọjọ́ ló máa dààmú kò yẹ ká wà nínú ìṣòro ọkọ̀ mọ̀ ọjọ́ mọ́ gbọ́dọ̀ máa balẹ̀ ni yes. Bẹ́ẹ̀ bá ṣe pé ọkọ̀ wá, àlejò ni yóò gbé. ibù gan àwọn tó kú ní àgbàdo àlejò ló tún fò lọ Even the ones you have in Australia form and take them away. kò ní iṣẹ́ bẹ́ẹ̀ lómi jẹ ilẹ̀ wọ̀ ní dáṣálẹ̀ ọwọ́ padà máa fà á ohun tí ìwé wọn ìwé Matthew 6:3 ó ní ẹgbẹ́ kó ṣe tèmi náà. Everything that written in the Bible is not for nothing. It's for you and me to take advantage of. Ní ìgbà tá a bá ti gbára sínú ara ju bó ti jẹ lọ, and that is why tó fi di pé àwọn àràtọ́lọ́jẹ́ kọ́ ló ń dá ní ayé wa, àwa là ń block ẹ̀. Àwọn nǹkan tá a lè máa ṣe tó wà ní ìjẹ́ wọn tó máa sọ wá lólówó ó wà ń bẹ̀. Tẹ́gbẹ́ you don't need consultation. Àwọn nǹkan tó ń dà sílẹ̀ ló gbọ́dọ̀ máa ṣe kó wá ní ṣe. Wọ́n àná sílẹ̀ kan ṣe àìsùnparí oṣù. You don't come. Àìsùnparí oṣù tẹ́lẹ̀ ní kó wá yìí is equal to 7 Sunday services. Tó bá wá sí àìsùnparí oṣù kan is equal to ẹ̀sìn Sunday méje. We don't know how powerful that day is. Ọ̀pọ̀lọpọ̀ ẹwọ àwọn redeem náà miracle olúwa bẹ́ẹ̀. Every month religiously they go to this their Holy Ghost night. Most of them they already made up their mind. Wọ́n ti gbà yìí níbi iṣẹ́ àwọn tó ń ṣẹ́ wọ́n ti mọ̀ pé that period ò ní ẹ̀ bàbá wọn lọ́fíìsì ò ní bá wọn nídìí ọjà they are already at their camp. Káàmpù ti wá ní ẹ̀sùn parí oṣù. Àjókòó sílé àmàsù. Nígbà tí ní ẹ̀kú ní ẹ̀lẹ́ ní sùn ní nígbà tí ẹ̀kú wọ́n sẹ̀sùn parí oṣù lè ní ìṣúra ti wá. Aṣètò ẹ̀kú sí ní ayé ìlú. Ọwọ́ ayọ̀ ní káwa. Kí ni Yorùbá wí? Òru là ń ṣe kàrà. Àwọn Yorùbá gbọ́ yẹn. Òru yẹn ni wọ́n lè jókòó tó sùn fọ́fọ́fọ́. Oníyọ̀ àtayà. Mi ò bá ṣe olúwa. Jẹ́ kó ṣàtọ̀ wá bá ti èyí mẹ́. Èmi náà gbọ́dọ̀ sinmi. Hallelujah. Alẹ́ka dada mẹ́wàá, ọmọ jẹ́ mọ́ ìdada mẹ́wàá. Àwọn tó di orí lọ́wọ́ là ń sọ fún yíyan. O nídàájí lọ sí báyìí mọ́ tó bẹ́ẹ̀ ti tẹ̀ ṣe lẹ́jọ́ ẹ̀ mọ́ sí. Wọ́n náà wọ́n náà tún lọ àwọn kan lórí òkè. Mi ní wọ́n lọ sí òkè nínú ẹ̀mí o, wọ́n tẹ̀lé wọn lórí òkè tó ń lọ káàkiri wọn yẹn. Òkè Lágélú, òkè kìíní kan. I don't look at them and laugh. Ṣé ṣẹlẹ́ta wà yín náà ni? Orí òkè tí wọ́n ń ṣẹlẹ̀ yìí sí ilẹ̀ àánú. Àwọn ẹ̀kọ́ àjèjì tí ò ní mínì kó fi kó wa lọ́bẹ̀ yẹn. Wọ́n dẹ̀ ń ṣe tí ìwọ́n orí ọ̀fẹ́ tó ní ìwọ́n fi ń dirẹ̀ lọ́wọ́. Olúwa ní kò ṣoore ṣàánú. Níbẹ̀ ní kóòtà ẹni wọ́n ń sọ́ọ̀tì pásítọ̀ wọ́n ní ìhàlá. Ṣùgbọ́n níjọ mímọ́ a máa ń fi sáàlù bá fi ń tàfàlà ni. Lọ́dọ̀ mi sì èé wá aṣọ ìdámẹ́wàá. In his church now, he doesn't preach for you pay your tithe. Ìjọba sọ wọn ní òṣàlùfẹ́ kó lè máa rówó ni. But when he says here because the shepherd is hungry, he wants money. Yàrá wọ́n dàdá mẹ́wàá wọ́n dàdá mẹ́wàá. Yóò ní lọ́fẹ̀ẹ́. Either you pay it or not. Ṣùgbọ́n when you pay the tithe,
But nígbà tí o bá sọ́n, Ohun tí Ọlọ́run sọ ní ìwé Málákì. what God said in the book of Malachi. Tọ́lọ́run búra fún forúkọ rẹ̀ búra. God Ó swore, ní ṣe léyìí kó sì wọ́n bẹ́ẹ̀ mi ò ní ṣe nǹkan báyìí. said, do it, and you think I will not do more. And you think you will not, you just wà á dẹ̀mú dàmú ẹ̀ wà á mú sákò kó dẹ̀ fi pé ó ṣe anybody ara ẹ̀ ló ń ṣe. You just keep that right in your pocket. Tó bá ní kó ṣóre yìí tó o bá ṣe kò ṣóre tí èèyàn ṣe tó gbé. There is nothing you Ohun tí do. Ọlọ́run sọ nínú ìwé ìwé ni pé ó ní tó bá ṣóre fún tálíkà òun Ọlọ́run jẹ́ àti gbèsè. He's going to pay you back. Anyone who does for the needy, then God will pay back. Let me just give you one practical example. Let them share. Nígbà tá a fẹ́ kó àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ senior brother ìyàwó mi lásàlẹ̀ sáàlì tó wà lọ́wọ́. A ní àwọn ọmọ ìpọ̀, àwọn tẹ́lẹ̀ màmá bẹ́ẹ̀ pọ̀, ẹni ẹlẹ́ni àti ara bag of rice, ara òróró ẹyẹ kan, àti ara gbogbo ara ẹ̀wà, àti ara gbogbo kódà abájẹ́ ń lọ látọ̀dọ̀ wa kan àwọn tó lọ bí mẹ́rin. Màmá débẹ̀ àwọn ọmọ tàbá mẹ́rin wọn less than 7 or 8. Àṣà àgbègbè kìíní yẹn lọ. Nígbà tó máa di ìjẹta tí ọkọ ọmọ wa tó dé tó travel lọ sẹ́fìyà tó dé, nígbà tó máa dalẹ̀ ó gbé 1 bag of rice wá, ó gbé òróró 3 wá, ẹjọ́ fún tààrà lọ pẹ̀lú tó gbé wá, èwo ló pọ̀ jù? Orí ìgbé. There is nothing you When you do. have confusion for others, God will have confusion for you. Nígbà tí wọ́n á ro lọ́kọ́ láti Ọlọ́run. Ó sì à ń sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, Told the Israelites that ó ní wọ́n ti sí àyálé. their Wọ́n land is strong gbọ́dọ̀ ó dẹ̀ àfẹ́ àwọn ọmọ ìjọ ìmọ̀ náà lónìí. and it's affected. Àwọn ọmọ ìjọ ìmọ̀ náà àti sí àyáwálé. We made our hearts so strong. Ọgbọ́n tọ́lọ́run sọ fún wa nínú ìwàásù, nínú orin, gbogbo ẹ̀, we abandon everything. A fi gbogbo ẹ̀ sílẹ̀, a kò bìkítà. Ìwúlì dàgbà síjọ lẹ́yìn ó ṣẹ̀ dé ní last month náà ni. Ó sọ pé last Sunday, ó sọ fẹ́ nìkan ní ọ́nìdè omi ìyàsímọ́. Ó ní ẹni tó bá ti gba omi ìyàsímọ́. Kílẹ̀ ní kílẹ̀ yìí mà. Adàbẹ̀ ní ọ̀gá ní mo fẹ́ kí n torí láti sí pé what he's saying is normal. Yes or no? Yes. Adẹ̀rẹ́ nìkan, èmi ò sí ṣọ́ọ̀ṣì yẹn yẹn, ó ní ẹ̀sà, ó nígbà tó ló máa dẹ̀ta mọ́ òun. Ó ní kó don't tell me that. Ìjẹsọ̀ ìṣẹ̀lẹ́sẹ̀ lọ bí mi sí. A máa pàtàn. When you are being Tọ́wọ́ ní kò mú pẹ̀ fún wa, ohun tó fi ní kò mú wá ni pé so that ẹni mi tó bá tún bọ̀, ẹni mi lè má ní, á lè rí gbà. Bẹ́ẹ̀ ṣẹlẹ̀ tí ò bá ní gbogbo ẹ̀dùn dákẹ́. Ìṣẹ̀lẹ̀ ṣe ìjọ ìmọ̀nà bí mi sí, omi ò gbọ́rú ẹ̀ rí. These are the challenge we have. Àti sí àyàwó alẹ́ ìgbéraga wọ̀ wá, a tẹ̀sí ọ̀nà tara wa, and that's what the ọmọ Ísírẹ́lì ṣe ní ìgbà yẹn. Nígbà tó wọ́n dẹ̀ rí pé wọ́n tó ń ṣe ó wà fẹ́ ti yé ayé wọn. Ó dẹ̀ fẹ́ restore gbogbo tó ti sọnù, ó fẹ́ dá padà fún wọn, ló fi rán wòlíì Hòsíà sí wọn. Ó ní ẹ sọ fún àwọn ènìyàn yìí, ẹ jẹ́ kó tún ilẹ̀ wọn ṣe. God love the children of Israel like this. Ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run àti ìfẹ́ Ọlọ́run kó wọnú ayé wọn. Restore their land. Sọ nígbà tó bá ṣe léyìí, òun Ọlọ́run á lè bùkún wọn. Then that this can bless them. Gbogbo wàhálà tó wà ní ayé wọn, òun á lè mú kúrò. Their problems will take away. Ẹ̀yin tó fẹ́ ń pò lẹ́yìn, please learn from this thing, it's important. With the upcoming youth, you need to learn from it. God is not interested in what you are doing or what you have or your situation. God can turn your life around any minute. Ṣùgbọ́n ní ìgbà tó fẹ́ ṣe orin wá ní Bọ́lá olùrò èdè sùn. Ilé ẹ̀sìn láwa lórí Jésù. Orin kan tó ní ẹ̀sìn Olúwa Ọlọ́run. Ẹ̀sìn Olúwa Ọlọ́run. Bàbá wa lọ́kàn. Ọlọ́run gbogbo ọ̀run ayé. Ìgbòho.
walk ẹ̀sìn yẹn la àbádọ́ ń ṣẹlẹ̀ ẹ̀sìn That is what you have abandoned today. ẹ̀sìn Wednesday ìmọ̀ mẹ́rin ló ń wá níbi Every service you don't come. ẹ̀sìn Friday àdìwá Friday you don't come. àní àbísì Say you are busy. go slow ni Traffic. àwọn ọgbà yẹn làwọn ọlọ́jà ń wá You give them àwọn tó the fẹ́ bá mi rajà ṣùgbọ́n yẹn gan-an ń wá you give different excuse. tí bá kù lọ́jà kí ni mo fẹ́ jẹ́ ń lé What you like it at home. By come here. o sọ Ọlọ́run dẹgbẹ́ You will make o God ti gbàgbé you tó forgot. bá wá sẹ́sìn If you come, àtẹ́lẹ̀ yìí pé àwọn tó fẹ́ rajà people tó walk bá back. débẹ̀ tó bá síbẹ̀ wọn ò ní rajà wọn wá padà sílé When they get there and they give me wọn á wọ̀ lájú bá tó bá dé jọ́ kejì I will come back when you are around. èmi náà yẹ tó yẹ pé yẹ̀sùn pẹ̀lú máa hour before service They will even some will even come before the time for service. ó dẹ̀ lè wá bẹ̀ láti pẹ̀sẹ̀ kó má tà lọ And my people be there at that time for service. ó dẹ̀ fẹ́ tó tẹ́ kó rí nínú ẹ̀sìn òtún lórí He said even in service you don't have a double punishment. You are still not constant. ó tó lọ sọ fún ẹ̀sìn ni pé yí padà kó yí padà sọ́dọ̀ God is Ọlọ́run telling you that you turn your way around and come to Him. let God turn your life around. Let the Lord go to the Israeli Empire. Matthew 13 verse The 23. book of Matthew 13:23. Pọ̀rọ̀ Ọlọ́run sílé ayé rẹ̀ yẹn lọ́lọ́run fẹ́ kó ṣe tó bá ti ṣe yẹn wàá rí pé á lè máa tọ́ ẹ sọ́nà. And you see that if you Ẹ̀mí live mọ́ in that, Ọlọ́run á lè máa wọnú ẹ. He will come into Wàá lè you. máa ṣèfẹ́ Ọlọ́run. He will do the will of Kò ní God. ní alára láti máa ṣe. You will be. Èyàn wà bẹ́ẹ̀ yóò síbẹ̀. Ò ní bọ́dà it will have become part of you. It will become part of you. You will tell us if that someone is putting on us. Ó tọ́lọ́ fẹ́ kó ṣe nìyẹn. That's what God wants Ó to fẹ́ do. Ọlọ́run fẹ́ ká máa rìn pẹ̀lú nínú ẹ̀mí. God wants you to walk within the Spirit. Ẹ̀yà. ṣùgbọ́n Ẹ̀hẹ́n. ẹni tí ó gba irúgbìn sí ilẹ̀ rere Ẹni tó gba irúgbìn sílẹ̀ rere. ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ náà Ẹni tó gbọ́ ọ̀rọ̀ náà tí ó sì yé tó sì yé. òun ni ó sì so èso pẹ̀lú Òun ló lè so èso pẹ̀lú. ó so èso òmíràn ọgọgọ́rùn-ún Á so èmíràn ọgọ́rùn-ún, òmíràn ọgọ́ta èmíràn ọgọ́ta, òmíràn ọgọ́gbọ̀n èmíràn ọgọ́gbọ̀n. Ẹni tó bá gbọ̀rọ̀ ẹ sílé ayé ẹ̀, tó bá jẹ́ fún ni aláti ṣe, wà á máa rọ́jú. Tó bá ti ń ṣe, wà á rí pé àwọn ọ̀nà á sì máa kọ́. Ó lè ṣe ń kọ́ yẹn, ó ti bẹ̀rẹ̀ sí tó ìṣúra ẹ sọ̀rọ̀ nìyẹn. Ní ìgbà tí ìlúgbìn ẹ bá nígbà tí wọ́n fẹ́ sọ èso yìí tó bá fẹ́ ká èrè pé tó ń ṣe. When you have to harvest all your seeds, Àwọn ọ̀tá wa ṣe hà. then the enemy say, "Ah, Iṣẹ́ wo ló ń ṣe gan? what work have you done? Ọjà wo ló ń tà? What is that you have said? Èló ló ń pa? How much are you Tó fi doing àti ìbùkún tó wà jíìpù yìí. that you can even achieve all of this?" Ìyá kan wà níwájú ilé mi bẹ́ẹ̀. Then the woman actually in front of his Ní house ìgbà tí ó fẹ́ gbé díẹ̀ sí upstairs, when she was trying to make her house. ohun tó ń tà ó pọ̀ gan. She sold a lot of things. Ó ń ta gì. She's selling Kírètì mìíràn tó ń tà kò mẹ́rin lọ. That time, something like four ẹ̀gọ̀gán ó máa lọ bá wọn gba nylon. She at times go Ohun mẹ́ta tó ìgbéyà yẹn ń tà nìyẹn. so that she will go to church. Iṣẹ́ tó dẹ̀ ṣe nìyẹn tó fi rẹ́sì ní ẹ̀ upstairs. And she was able to make her house a soul building. Ilé ìpè yẹn ìbùkún Ọlọ́run ni. That is just the blessing of Èló God. ni kó tá a kà á lẹ̀ yẹn. Even though as at that time tó o fi sìmẹ́ntì ò tí ì wọ́n tó ìṣe wọ́n síbẹ̀síbẹ̀. How much will she make in God? Ohun tá a sọ ni pé ìbùkún Ọlọ́run ní mú ní là láì fi làálàá kù. God's blessing will make you wealthy without stress. God is not interested in the work you are doing. Ọlọ́run fẹ́ kàn. God is interested in how you are doing his wish. Ọlọ́run náà fẹ́ kàn. Báwo ló ṣe dúró ti purpose Ọlọ́run fúnlé ayé rẹ̀ yẹn lọ́lọ́run ní interest nínú ẹ̀. Èrè bí tí o ti ṣiṣẹ́ nínú ilé Ọlọ́run. Every day bá ti lọ máa ń sọ yẹn pé Celestial tèmi gbọ́njú bá. Say every day Celestial you are done. Hallelujah. Hallelujah. 95% àwọn olówó tó wà ń ṣẹlẹ̀ akúṣe nígbà tó ń wọjọ inú. 95% of those in Celestial today were Ẹ lọ máa wo history wọn. Look at their history. Ṣùgbọ́n ní ìgbà tó yá But at the time tí a ò ṣèfẹ́ Ọlọ́run mọ́, that we come to the àwọn Lord, olówó àti ẹ̀la ṣe ń gbòòrò wọn. it is only those people there that will Àwa tó ń pọ̀ lẹ́yìn instead ká máa ṣèfẹ́ Ọlọ́run káà náà ká lè jù wọ́n lọ. we that we are come instead of we to do those things. We to do allow better than them. distractions. Àwa ní àwọn Àwọn ohun tó wà important. some things that are less Òun la gbé sọ́rùn. those are the things we have. Àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ìlànà tó lè tún ayé èèyàn ṣe Our commandments that can make your way turn around. àti àbádọ́ wọn. You abandon them. Àṣèfẹ́ Ọlọ́run mọ́. You stop in the will of God.
tẹ̀ ń pẹ́rọ YouTube ń sìn tó máa ti YouTube bá fẹ́ tó wá ṣe program láti mutí. From you today, before you pronounce bẹ́ẹ̀ náà kẹ̀lẹ́lẹ́ onímọ̀lá tó sọ fún ẹni pé tí èèyàn bá ní ẹ̀mí mọ́ ẹ̀mí máa fún ẹ ní ìgboyà àbẹ́ẹ̀kọ́. and it is not that you have the spirit of God. You don't need any booster. No, it is. It's only spirit that's going to guide you, that's going to help you. The spirit of God will help you in everything. Because when you stay in the will of God for your life, You are growing in your own fire. you will not make a mistake. You know the Iṣẹ́ mi church. lápẹ́ kì í ṣe tara. It is the church of the spirit, not of the Mo lọ sí church. kórè kan tó ní ṣètò. You went to the Mo harvest. ní wá gbàdúrà ẹ̀yẹ kẹta. You was asked to pray. Nígbà mo débẹ̀, On getting there, ó ní ẹ̀sà. said, "Sir, Ó ní mo fẹ́ kí àwọn ẹni ọ̀bẹ̀sẹ̀ tó kàn wá wàásù jẹ. I don't want any harvest to come and stand Ẹ̀yin there. ni mo fẹ́ kẹ́ wàásù. I want you to give the sermon." Mo ní mo ti gbọ́. He said, "Okay, about you." Wọ́n bẹ̀rẹ̀ sí lórí. Kí ni wọ́n fẹ́ sọ fún àwọn ọmọ yìí He báyìí? said, "What would I tell you?" Okay. Tẹ̀lé rẹ̀ sọ fún mi ní wọ́n tó máa sọ fún wọn ní pé everybody should seek their salvation. And he told them, "Okay, ẹ jẹ́ kí olúkálùkù kó wá ìgbàlà." Kí ni mẹ́tẹ̀ báyìí kan mẹ́tẹ̀ grace níbi ìṣá? These Ìkórè làwọn èèyàn wá ṣe náà. people are come for Wọ́n harvest. fẹ́ kọ́ wọ́n ṣàjọyọ̀ ni. They are here to rejoice. Èwo ni kí tí mo sọ pé kó máa wá ìgbàlà? And why will I say this? Look for Wọ́n àti salvation. wọ́n bẹ̀rẹ̀ sí kẹ̀kọ́ ní ẹ̀kọ́ ìkejì. The first lesson I tell Àìsí you, pé gbogbo tí ẹ̀kọ́ yẹn sọ ní ìgbàlà salvation. and the two passages told us about the salvation of Christ. So, Wọ́n náà fẹ́ẹ́ sè ní pé ohun tó ń pè ní ẹ̀mí Ọlọ́run nìyẹn. Ó ní ọ̀rọ̀ PhD kan eléyìí o. that is the spirit of God. It is Ọ̀rọ̀ not tó kọ́ about lọ́gbà kó sì kọ́ lé léyìí o. It is not because Ohun tó lọ́run sọ ní pé theological school. béèrè fún ẹ̀mí mímọ́. Then ask for the spirit. And anything you want to do, seek God's assistance. Gbogbo tó bá dẹ̀ fẹ́ ṣe ìbéèrè fún ìrànwọ́ Ọlọ́run. So ìyẹn ni ìyẹn gbọ́dọ̀ ṣe ní ìjọ mímọ́ tó bá ti wọnú ìjọ mímọ́. That is what you need to do. Wọ́n ti tọ́lọ́ fẹ́ kó ṣe tó bá wọnú ìjọ mímọ́. When it comes Deuteronomy 32 verse 29. Don't let anybody deceive you. má jẹ́ kẹ́ni kan kó tàn ẹ́ jẹ. Ẹni tó bá ní Jacob 1:5 kó ṣe yẹn náà lẹ̀. James 1:5. Ìjọ mímọ́ yẹn ṣe ibi tí èèyàn ti ń ṣe tó wù ú. This church is not a place for you to do what Kì í you do. ṣọgbọ́n orí. It is not a brainy thing. Kì í ṣe Ìbáṣepọ̀ wọn gbọ́n ìbáṣe pé wọ́n gbọ́n. kí òye kí ó yé Ó wọn. yẹ kó yé wọn. Wọ́n ìbá ti rò ìgbẹ̀yìn wọn. Ọ̀bá ro ìgbẹ̀yìn wọn. Téèyàn bá ti wà ní ayé gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ẹni tàbí ìwé Jóò 14:1 ó ní gbogbo ẹni tá a bínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni. For everyone who is born Everybody is here for a short time. for a short time. Ó lè lo 150 o pé 150 mo sì gbọ́ lórí nígbà tí mo gbọ́ tí You mo gbà are láyé. 150, 200. Ṣùgbọ́n tó ṣàwọn ìpọ́tà ni pé ó ti rò pẹ́ tó No matter how long it ọjọ́ is, tó máa lò láyé yìí. the time you spend in Kò this tó world ètò máa lò nígbà tí ní is ìwòlẹ̀. limited to the one you are spending in the grave. And that is why o gbọ́dọ̀ yára ẹ lọ́gbọ́n. And that's why you need to come to your Ọgbọ́n tó lẹ̀ senses lọ́rọ̀ dẹ̀ ni kò yá ẹ bolo tí máa gbà á. Ìwé Jacob 1:5. to do Tó bá that. kú ọkọ fún ẹnikẹ́ni, Tó bá kù fún ọgbọ́n fún ẹnikẹ́ni, ló béèrè lọ́wọ́ Ọlọ́run. kó bèè lọ́wọ́ Ọlọ́run. Ẹni fún gbogbo ènìyàn ní lọ́pọ̀lọpọ̀. Ẹni tó ń fún ọgbọ́n ènìyàn lọ́pọ̀lọpọ̀. Tí kì í sì bá ní wí. Máa tún máa kàlọ́ máa kàlọ́. Tí kì í sì bá ní wí. Tí kì í sì bá ni wí, Á sì fi fún un. á fi fún ènìyàn. Ó ní béèrè lọ́wọ́ mi, béèrè ọgbọ́n. He said, ask, Ask for wisdom from ask God. for the wisdom. So when you come to the presence of God, ọlọ́run bá ti pè é sínú ìjọ mímọ́. Let God call you to church. Seek for God's wisdom. Béèrè fún ọgbọ́n Ọlọ́run. Má wọ ọgbọ́n lọ́wọ́ ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn. Don't look at that person. Tẹ́ ẹ tó ní kò sẹ́gbẹ́ ẹ bá ní òun lọ sí iná ní ní tó follow him. The If that answer is person no. is going to fire, will you follow him? Tó ṣàtẹ̀bá ní iná lòun fẹ́ lọ, why do you need to follow your shepherd? Even if it's the shepherd, why do you need to go with him? Tí wọ́n lè bá lòun fẹ́ lọ sí iná, why do you need to follow him or her? If the prophet or prophetess, Seek for wisdom from God. béèrè fún ọgbọ́n. So tọ́lọ́ fẹ́ kó ṣe nìyẹn. Torí pé ẹ bá wo ẹ̀kọ́ kejì yẹn. You look at the second lesson. Ní ìgbà tí àsìkò náà ti súnmọ́. Ọ̀gá kan. ẹ́,